Mo ti dá ẹ̀ṣẹ̀ gidi gan, mo sì máa ń pa irọ́ nítorí kí ayé àwọn ọmọ mi lè dáa lẹ́yìn wá ọ̀la. Ìyábọ̀ Òjó ló sọ eléyìí wípé kí ayé àwọn ọmọ òun lè dáa, pàápàá tí àwọn ọmọ òun tó bá béèrè bàbá wọn, òun máa ń pa irọ́ funfun nítorí ọjọ́ ọ̀la wọn. Òun sì máa ń sọ wípé bàbá wọn kò sí ní tòsí. Gbajúgbajà òṣèrébìnrin ilẹ̀ wa Ìyábọ̀ Òjó, òun ló sọ eléyìí di mímọ̀ nígbà tí ìfọ̀rọ̀wọ́rọ̀ wáyé ní ọjọ́ díẹ̀ sẹ́yìn. Ó ní àwọn ọmọ òun máa ń béèrè bàbá wọn, ó sì máa ń yọ mí lẹ́nu gidi gan, ṣùgbọ́n òun máa ń pa àwọn irọ́ lóríṣiríṣi. Àfi kí Ọlọ́run dáríjì òun, kò kún ṣe ẹjọ́ òun náà, òun ń ṣe eléyìí kí ọjọ́ ayé àwọn ọmọ òun kó lè dára. Ìyábọ̀ Òjó, tí àwọn ẹlẹgbẹ́ rẹ̀ tún máa ń pè ní Queen Mother, ó sọ̀rọ̀ ìgbésí ayé àwọn ọmọ rẹ̀, ìyẹn Festus Òjó àti Priscilla Àjọkẹ́ Òjó, tí ó fẹ́ ṣe ìgbéyàwó lọ́wọ́ báyìí. Ìyábọ̀ Òjó tẹ̀síwájú, ó ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ lòun máa ń parọ́ pé bàbá òun ò sí ní tòsí. Ó ní nígbà tó yá, òun ṣe iṣẹ́ takuntakun wípé kí bàbá wọn àti àwọn ọmọ òun kí ìrẹ́pọ̀ lè wà láàrin wọn. Òun máa ń pa àwọn irọ́ funfun kan gẹ́gẹ́ bí abiyamọ tí ó ń fẹ́ ọjọ́ ọ̀la rere fún àwọn ọmọ rẹ̀. Ó ní tóun bá pa àwọn irọ́ yìí tán, ó ní irọ́ yìí ó máa ń fẹ́ lè da èèyàn lórí rú. Ó ní kódà ó yẹ kóun kọ ìwé ìtàn lórí ọ̀rọ̀ ìgbésí ayé òun pẹ̀lú ìrìnàjò àwọn ọmọ òun àti ọkọ òun, gẹ́gẹ́ bí bóun ṣe fi ìgbésí ayé òun tàfàlà nígbà tóun wọ ilé ọkọ. Pé òun kéré púpọ̀ jọjọ nígbà tóun wọ ilé ọkọ, síbẹ̀síbẹ̀ ìyà tún sì jẹ òun. Ó ní òun ló ń mú òun tí òun fi máa ń hùwà bí ẹni tí orí ò pé nígbà míì òun á tún hùwà bí ẹni tí orí ẹ̀ pé. Nígbà tóun bá ro àwọn ìrìnàjò òun, ó ní òun tún máa ń ké, òun máa ń ké gan pé gẹ́gẹ́ bí abiyamọ, ké ní ó dé tí ìrìnàjò òun wá wọ́ báyìí. Ó ní pàápàá òun tún máa ń dunnú nígbà míì pé Olúwa ó ṣé pé òun fi bàbá ọmọ òun àkọ́bí sílẹ̀. Ó ní nígbà míì òun tún máa ń rò wípé kí ló dé tóun fi bàbá ọmọ òun àkọ́bí, kí ló dé tóun fi sílẹ̀. Ìbànújẹ́ ọkàn ló tún máa ń jẹ́ fún òun. Ó sọ̀rọ̀ gan, ó ní omijé máa ń jábọ́ lójú òun nígbà míì tí òun bá rí àwọn ọmọ òun pẹ̀lú bàbá ọmọ òun àkọ́bí tí wọn ò jọ sí, ṣùgbọ́n òun máa ń ṣiṣẹ́ takuntakun wípé kí ìrẹ́pọ̀ kó lè wà láàrin wọn. A ní rí jù báyìí lọ. Ẹ ṣé tẹ̀ ń gbọ́ wa, ẹ kú kalẹ̀. Ẹ máa gbọ́ Yorùbá Koween. Ẹ bá wa subscribe, ẹ bá wa like, ẹ bá wa comment. Ẹ ṣé.